deceive you. Your confidence should be placed on your handwork because there's no pride in depending on someone to survive. Bàbá wa sọ pé nínú ẹ̀gbin. Nínú ẹ̀gbin lọlá ń gbé, ẹni bá máa fara yóò fara yẹ̀gbin torí nínú ẹ̀gbin lọlá ń gbé. Where of reside inside fruit. Whoever desires wealth must be ready to embrace youth because wealth reside inside youth. Ẹ̀ka bá wá tún wá pè é bàbá olówe ń bá ní títa ríro. Ìtàríwo là ń kọlà tó bá jiná tó ló ń doge. It's severe pain, it cuts for our face, it's tribal mark. But when the wounds are healed, the beauty will become a pride. None of it comes easily. Kábíyèsí. Kìí ṣe bí ó yàtọ̀ síra wọn o. Àdà Dèmí jẹ́ tún mú eléyìí náà. Bóyá bàbá olówe yóò tún gbà. Àdàbà ń pògèdè. Àdàbà ń pògèdè. Owó pẹ́ẹ́lí òpò. Ẹ̀ẹ́lẹ́gbọ́ títí we need to be. The dove we said incantation. Thinking the pigeon did not hear. The pigeon hear but only pretending to be sleeping. Gentleness should not be seen as cowardice. Ìbí òjùbí. Ìbí òjùbí. Bá a ṣe bá wùlà bí ọmọ. Birth is no greater than birth. The same way the state was born and the same way the child was born. Ẹ jẹ́ gbàgbé láti ilé 0816-074-7603 0816-074-7603 ìkànnì Starfm 91.5 àkókò orin ilẹ̀ láwùjọ.